New Trends Africa, your home for politics, entertainment, sport, business, everything trending from Africa with love. New Trends Africa, everything trending. Good morning, everyone. Ẹ káàárọ̀ ẹ̀yin èèyàn mi nílé lóko. Ẹ má bínú, ojú mi rough àti voice mi mo ṣe jí ni. But mo wá rí fídíò tí Bukky Black ṣe. Bukky Black wọ́n mo ní láti bá sọ. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé bàbá Ìjẹ̀ṣà wọ́n grant ẹ̀ bail. But wọ́n mi mọ̀ bóyá I don't know if you don't understand the meaning of bail. Bail ò mí pé kéèsì ti tán. Bail mi pé wọ́n fún láyè láti lọlé, wọ́n ṣe ó máa ṣe kéèsì lọ. So point of correction. And one thing you guys don't know, nǹkan tẹ́ ẹ mọ̀ ni wípé jẹ́jẹ́ ni Ìyábọ̀ wà nílé ẹ̀. On that fateful day, somebody sent a video to me that Baba Ijesha was arrested. Was arrested. And the next thing I did was like, I was so worried because I spoke with him 3 days before. Because he was supposed to come here for us to shoot movie together. So I was angry. I was like, oh, who could have done this? Bukky wani mo bá sọ̀rọ̀. Mo bínú pé ta ló lè mú Baba Ijesha. Kí ló lè ṣẹlẹ̀ kàn ti fẹ́ fọwọ́ lába lójú. Mo dẹ̀ pé Ìyábọ̀. Mo pe Yomi Fabi. I called Yomi on that day. Say Yomi kí ni gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀ yìí. Immediately mo repost nǹkan tí Yomi kọ. Mo dẹ̀ pé Ìyábọ̀. Yomi lòun máa ń lọ síbẹ̀. Mo dẹ̀ pé Ìyábọ̀ ni for what? How can somebody do that to him? Báwo ni ipe báwo náà ṣe máa purọ́ mọ́ Baba Ijesha. Immediately we sent two lawyers to Baba Ijesha. Ẹ bèrè lọ́wọ́ Baba Ijesha pé ṣé lawyer méjì ló bá kẹ́ bèrè lọ ní police station bí tí wọ́n ti mú Baba Ijesha sí. Ìgbà tá débẹ̀ ó ní kò anybody tó ti wá ipe Tampan ipe wọ́n rán èèyàn wá. Wọ́n kàn rán yàn as in one of their members pé ló wá pé kò tí anybody tó wá. I wasn't able to talk to him, but the lawyers wọ́n padà jíṣẹ́ fún mi. Ẹ bèrè lọ́wọ́ Ìjẹ̀ṣà. Ipe ṣé àrán lawyer lọ bá Ìjẹ̀ṣà. Nígbà tá ti ẹ̀ tí mọ̀ kankan tó ṣẹlẹ̀. Tó rà rò pé wọ́n fẹ́ fọwọ́ lágbá lójú ni. Èmi jẹ́jẹ́ ni Ìyábọ̀ wà. Ìyábọ̀ does not even know anything. I was the one that called Ìyábọ̀. I was the one that called Yomi. And I reposted what Yomi wrote. But when they now came and they told us what happened, I deleted that post. So tẹ́ bá ń sọ̀rọ̀ Bukky tó bá ń sọ̀rọ̀ ìgbà tí wọ́n mú Baba Ijesha kí ni ìwọ ṣe bí bẹ́ẹ̀ mi ṣe wà ní ìlú òyìnbó ní ìwọ náà wà ní ìlú òyìnbó impact wo ló take àwọn mélòó ló rán lọ síbẹ̀ ẹ pé Baba Ijesha kẹ́ sọ pé lẹ́yìn Tampan tó rán yàn lọ ta ló tún rán èèyàn lọ́ọ̀yà méjì ni mo rán lọ síbẹ̀ ọ̀ntì ìgbà tá a gbọ́ nǹkan tó ṣe kan tí mo believe pé wọ́n fẹ́ fi ọlá gbá Baba Ijesha lójú ni and me I don't like things like that. Ìyábọ̀ tẹ́ ń pariwo èmi mo kó sí gbogbo ilé kó jẹ́ ni Ìyábọ̀ wà ní ẹ̀. Èmi ni mo pè pé hey Ìyábọ̀, see what is happening o. How can they do this to Baba Ijesha? Ipa àwọn tá fẹ́ bà orúkọ ẹ̀ jẹ́. But ìgbà tá dé tí wọ́n jí lawyer débẹ̀ tí wọ́n sọ fún wa pé nǹkan báyìí ló ṣẹlẹ̀. Lọ́wọ́ mi bọ́. Tí Ìyábọ̀ wá ní o princess níta ló ń jẹ́ princess, ó ní princess mo lókè. Ó dẹ̀ pé ó dẹ̀ fi sórí phone. Ìgbà tí princess kó jẹ́ ẹjọ́ kalẹ̀ tó rọjà àti ẹ̀jìrì kìíní tó sọ bó ṣe rape ọmọ yẹn ìgbà wo this that mo ti ṣe ní 7 years ibi tí Ìyábọ̀ tó ti go not yẹn pé how can somebody do this? Ipe because she was a victim. It has happened to her before. Nǹkan tó dùn nìyẹn o. Bukky ó lò lè bọ́ ìpọ́nrín àbí báwo ló ṣe ń sọ àgbàlagbò kì í sọ̀rọ̀ bó ṣe sọ̀rọ̀ yẹn. Alone because surely let me tell you something. Nígbà tí kíní yẹn ṣẹlẹ̀ tí wọ́n bá fẹ́ hùwà àgbàlagbà ó yẹ kó pe Ìyábọ̀ pa Ìyábọ̀ ṣe bí ọ̀gá adẹ́mú tó sọ pé yàn kan pé rẹ̀ ní senior pé senior ṣọ̀gá what senior was ọ̀gá. Ìtumọ̀ senior ní English tó bá léyàn ọ̀gá èèyàn you understand ẹni tó jù yàn lọ yeah ó senior nínú iṣẹ́ Baba Ijesha senior nínú iṣẹ́ ìwọ náà senior nínú iṣẹ́ but that was what she said. She referred to you as senior Bukky. Kani wọ́n ti pè wọ́n náà wọ́n tó sọ pé ń gbọ́ kí ló ṣẹlẹ̀ á ti ṣàlàyé fún ẹlẹ́kùnlẹ́lẹ́ ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ó sọ pé ìwọ dúpẹ́ Bukky mo wà disappointed because I like you and I love you so much. Bí Ìjẹ̀ṣà ṣe wà ní Ìyábọ̀ ò ní anything against Ìjẹ̀ṣà. Ẹni tí Ìyábọ̀ ní nǹkan against ni nǹkan tó ṣẹlẹ̀ gangan ni Ìyábọ̀ ń jà fún. Náà ti pé bóyá torí pé ó hate Ìjẹ̀ṣà. Ẹ bá mi bèrè lọ́wọ́ Ìjẹ̀ṣà pé ṣé èmi lọ́lá ṣé lọ́ọ̀yà ò lọ látọ̀dọ̀ wa.
ẹ béèrè lọ́wọ́ ẹ̀ torí mo mọ̀ Ìjẹ̀ṣà asòtọ́ lọ́ọ̀yà méjì lọ́ọ̀yà Gúnbíadé àwọn méjì from their chambers, those are my lawyers. Mi mo ṣe pé Ìyábọ̀ ní àti mi kílẹ̀ mo ní ìwò jẹ́ kí n sáré pa àwọn lọ́ọ̀yà jẹ́ ká pé lọ́ọ̀yà ó fẹ́ mo níra jẹ́ kí tèmi lọ ipe because tèmi they are like family friends price wọn máa wà a little bit reasonable torí tí ẹ kàn máa bowó lu ẹni lólókè bá ṣe ń ṣe yẹn náà lóní òkè àti mi ẹ jẹ́ kí n pe princess torí wọ́n ní princess ní kinní níta ló ń jẹ́ princess ló ṣe princess ìgbà tó pe princess ló bá gbogbo ẹ̀ jẹ́ tí princess sọ̀rọ̀ tó sọ nǹkan tó ṣẹlẹ̀ tó ṣe èmi ò tẹ̀lé wọ́n mọ́ ní please cut it off. So tẹ́ bá ń sọ̀rọ̀ ẹ máa ro Ìyábọ̀ has nothing against Ìjẹ̀ṣà. Ìyábọ̀ is bitter that Ìjẹ̀ṣà is a role model. Àwọn táwọn èèyàn wà as their mentor kò yẹ kó jẹ́ pé tí kíní ìṣẹ̀ṣẹlẹ̀ náà tí artist náà bá tí Ìyábọ̀ ò bá jẹ́ anybody ò sọ̀rọ̀ èyí náà àwọn èèyàn náà máa sọ pé torí pé ó jẹ́yàn tiwọn. Ṣé torí pé ó jẹ́yàn tiwa làwa ṣe rán lọ́ọ̀yà lọ. Bukky ṣé wọ́n rán lọ́ọ̀yà lọ kí ni wọ́n ṣe nígbà tí kíní ìṣẹ̀lẹ̀. Kì í ṣe pé kéèyàn kàn lọ sórí internet kéèyàn máa búyàn náà. If you are not gone on the internet, Ìyábọ̀ wouldn't have even said anything. Ó lọ sórí internet lọ sọ̀rọ̀ ló ṣe down now. Ó wá sọ pé wọ́n máa bọ́ Ìyábọ̀ Bukky ṣé ò láròjinlẹ̀ ní má jẹ́ kí n sọ̀rọ̀ tán. Mo rántí ọjọ́ náà tí mú kàre pé Ìyábọ̀ pé Bukky ní kíní. Ṣé ni Ìyábọ̀ ń sáré? Mo mọ impact tó make ń gbà yẹn. Ẹ máa ru ọ̀rọ̀ délẹ̀ kẹ́ tó sọ̀rọ̀. This is not me, oh. You understand? I'm not like this, but it's just like mo feel bad pé mi mo ti Ìyábọ̀ sí gbogbo wàhálà yìí. And my conscience has been judging me. Ìyábọ̀ ni àǹtí mi don't talk. Leave them. I can't leave them because jẹ́jẹ́ lọmọ ìwà èmi ni mo pè sí kíní yìí now. Ẹ kàn sọ̀rọ̀. Ẹni tí nǹkan bá ti ṣe amrọ̀bà ti wálé mi rí. Wọ́n ti jí owó mi. Wọ́n ti kó gbogbo gold mi rí. Tí bá gbọ́ pé amrọ̀bà lọ sílé pé ẹni tí mo mọ̀ lọ jalè mo máa ní kó ọ̀nà dáadáa ni kó fìyà jẹ because I was once a victim. So what are you talking? Olówó ṣé wọ́n sọ fún ẹ pé poor person ni Ìyábọ̀ ni ṣé wọ́n sọ fún ẹ pé kùsẹ́ ni Ìyábọ̀ ni. Please don't talk like that, man. Grow up, Bukky. Mo respect ẹ mo ní value fún ẹ ju gbogbo nǹkan tó ṣe. Ẹ̀yin èèyàn jẹ́ pé Ìjẹ̀ṣà kí Ìjẹ̀ṣà sọ pé Lọlá Àlàó kò rán lọ́ọ̀yà sí òun. Èèyàn lọ́ọ̀yà méjì ni at the early stage. It was when they now told us what happened because I was bitter, we were bitter rò pé bóyá wọ́n fẹ́ ṣe kà fún ni. Ẹ bèrè lọ́wọ́ Yomi pé ṣé mi pé Yomi náà. Kíni ìtì ẹ̀ ti wá di kíní àwọn àbúrò mi méjèèjì wọ́n ti wá di ọ̀tá ara wọn. Tí mo dẹ̀ mọ̀ pé náà máa bá mi yanjú. Ẹ máa ro àròjinlẹ̀ kẹ́ tó sọ̀rọ̀. Bukky mo wà disappointed o. Mo bínú sí ẹ gan ni o. So I just want you guys to know that Ìyábọ̀ has nothing against Baba Ìjẹ̀ṣà before this case. Thank you. Trends Africa. Everything trending.